Adúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè ọba ajídára Ọlọ́run àwọn ọlọ́run ọba tó ní kí èmi àti yín ká tún máa bẹ lónìí. Yorùbá wọ́n ní ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà. Ọwọ́ báyìí a máa túmọ̀ ẹnu bẹ́ẹ̀ sì ni gbòǹgbò ọ̀nà a máa túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tú ìmọ̀ jọ àwọn ọ̀tá kò ní jọ rẹ̀ nìkọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run. Ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá orúkọ tí mi padà mọ́ Omoboriowo ayékòótọ́ náà ni èmi ń jẹ́ Yorùbá World Media wà ní àtúndé lónìí. Àkọlé ètò wa tòní náà ni ẹ ti ń wò ewé yìí torí pé alànà fúnran ọmọ Yorùbá fúnran kóòtù òjìrè wọ́n ń bẹ níkàlẹ̀ láti bá gbogbo ọmọ kóòtù òjìrè sọ̀rọ̀ lórí awuyewuye eléyìí tí ó ń lọ lọ́tún tó ń lọ lósì. Mo kí gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n bá bàbá kọ́ wọ́n wá. Mo kí gbogbo àwọn World Media pátápátá. Mo fi Dr. Sabi ìyẹn alága mo fi kí gbogbo World Media pátápátá. Bẹ́ẹ̀ ni mo fi ọlá bàbá mo fi kí bàbá wa Gani Alágbàlá pé àwọn náà ń kábọ̀ sí àárín wa. Yorùbá wọ́n ní ibiṣẹ́ mọ̀ ṣe àgbọ̀lẹ́ni. Bàbá fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n fẹ́ bá ọmọ kóòtù òjìrè sọ̀rọ̀, wọ́n fẹ́ bá ọmọ Yorùbá sọ̀rọ̀ wípé n tó yẹ ká mójútó àti n tó yẹ ká mójú àti tó yẹ ká ṣe láti lọ yìí. Ní àìní dènà pẹnu a bàbá láyè kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá wa sọ̀rọ̀ tán tí a bá wá ní nǹkan méjì àbí mẹ́ta náà fẹ́ sọ a mọ̀ sọ lẹ́tí bàbá tí wọ́n bá sọ. Bàbá ẹ káàbọ̀ sí ètò wa fún tòní. Akin ẹ káàbọ̀ bàbá. Mo kí yín o, ẹ kú wájú mo dúpẹ́ o, mo kí gbogbo yín o. Mo kàn change ibi tíṣà mi yẹn wà díẹ̀ ni. I'm fine. Ṣé ẹ kú iṣẹ́ náà.
nǹkan tí mo fẹ́ bá yín sọ lénìí ni pé ó tó àsìkò kí àwa tí à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá kúrò ní Nàìjíríà, Yorùbá self-determination struggle, ká ní focus bá a ṣe ń jà. Ó tọ́ àwa Yorùbá ní ìwà kan, àṣà ilẹ̀ wa ni wípé tí nǹkan ńlá kan bá wà nílẹ̀, ìbáà jẹ́ dáadáa ni ìbáà jẹ́ burúkú ni, tí nǹkan ńlá kan bá ti délé àwa Yorùbá a máa ń pínra wa sí wẹ́wẹ́, kálukú káwọn ọ̀rẹ́ jọ wọ́n bẹ̀ sí ṣe tiwọn lọ́tọ̀. Ilẹ̀ Yorùbá kúrò ní Nàìjíríà, result ni wípé nǹkan tó yẹ ká lè rí ṣe ní ọ̀kan ká ṣe ń jà. Ó tọ́ àwa Yorùbá ní ìwà kan, àṣà ilẹ̀ wa ni wípé nǹkan tí tá a bá rí nǹkan tó le àbí tó tóbi, àwa Yorùbá a máa ń fi ṣe àṣà kí kálukú lọ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ dípò pé kájọ máa ṣe pọ̀ kó bàa lè tètè dáa. Ó dáa náà, we are a very ancient civilization, a civilization that has given everybody the assurance that you are worth something among us. You are worth something. Everybody is worth something. Àwa la máa ń sọ, mi ò dẹ̀rù pé láwọn mìíràn láyé yìí tó ní irú àṣà bẹ́ẹ̀ yẹn, pé ọmọdé lọ́gbọ́n àgbà ń lọ́gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. That is, both young and old have some wisdom to contribute, and they should be allowed to contribute it. The consequence is that quite often, a máa pínra wa sí wẹ́lẹ́wẹ́lẹ́. Nǹkan tó yẹ ká lè ṣe ní wákàtí kan á wá di nǹkan dídí òòjọ́ àbí ijọ́ méjì mẹ́ta. Nǹkan tó yẹ ká ṣe ní ijọ́ kan ó lè di nǹkan oṣù kan àbí ọdún kan. A ti dé ibi tí à ń lọ nídìí ọ̀rọ̀ ẹ̀jàǹgbara fún Yorùbá o. Ẹni tó bá dé Yorùbá land ní Nàìjíríà, a mọ̀ pé eléyìí ò kì í ṣe nǹkan tí àwọn ọmọdé wá ní ṣeré-ṣeré kọ́. Eléyìí ò kì í ṣe ṣeré-ṣeré mọ́ o. The Yoruba people are determined now to take their country and leave Nigeria. Tí o bá rí ọmọ Yorùbá tó tó bí ọgọ́rùn-ún tó kóra wọn jọ nílẹ̀ Nàìjíríà lẹ́nìí, ọmọ Yorùbá ni mo pè, ọmọ Yorùbá tán bí gidi tó jẹ́ ọmọ Yorùbá gidi. Tẹ́ ẹ bá rí 100 of them, tẹ́ ẹ bá kó wọn jọ lẹ́nìí, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn, tí ẹ ní nídìí láti béèrè, àwọn fúnra wọn ló máa sọ fún ẹ, máa sọ́lù ẹ, a fẹ́ jáde kúrò Nàìjíríà, gbogbo ọgbọ́n tá a bá lè dá yá jáde kúrò Nàìjíríà yìí. Ó ti kọjá. Òótọ́ àwa Yorùbá a ní pride kan tẹ́lẹ̀. Àwa la máa ń lead, àwa la máa ń proudly lead the Yorùbá in the Nigeria in the right direction. Àwa la máa ń sọ pé a mọ̀ nípa progress, a mọ̀ nípa development ju any other nation. So àwa la ń lead, àwa la máa ń ṣe nígbà gbogbo. Tẹ́ bá wo gbogbo debate tó ṣẹlẹ̀ ní 1950s nígbà tá ń kó ọ̀rọ̀ region jọ. Àwọn bàbá wa Awólọ́wọ̀ ní philosopher wọn, òun ló ń lead, òun ló ń sọ. Ìgbà tí British government kó tán ṣe ìkéde wípé wọ́n fẹ́ kí Nigerians can contribute to the making of the structure of Nigeria. Àwọn ẹgbẹ́ ọmọ Odùduwà ní the first organization and the only organization to kọ a long clear memo proposing a federation for Nigeria. So our land lead the development in Nigeria, but
Today, everything of value in Yoruba land has been destroyed. Our educational system has crumbled. Àwọn ọmọ wa tá sì ń lọ sí school náà tó bá jáde ní university college kan gbogbo wọn kò ṣẹlẹ̀ tó lè dúró nílé mọ́. Everybody is running away, and Yoruba kids are such young men and women are living in Nigeria, are living home in the hundreds of thousands every year. One country kan ní country tó ń pè ní America. Àwọn ọmọ Yorùbá tó sá débẹ̀ láìpẹ́ tí láì jìnnà sẹ́yìn wọ́n ju 4 million people. So it's a bad situation. Èèyàn kan sọ̀rọ̀ ní in Britain, in the British healthcare system, àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ lẹ́yìn there are about 11,800 in just one country. And wọ́n dẹ̀ pọ̀ jù yẹn lọ ní America. Then àwọn ìlú kékèké káàkiri wà láyé tó jẹ́ pé ò lè tiẹ̀ ní ronú pé ó yẹ kọ́mọ Yorùbá wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Àwọn kan fóònù mi láti Papua New Guinea. Àwọn kan fóònù mi láti àwọn kan fóònù mi láti Nepal, the highest country in the world, on the side of Mount Everest. Pé bẹ̀ làwọn wà. Ìyà ló dẹ̀ lé wọn débẹ̀. Our country is breaking up in Nigeria. Lẹ́nu bí oṣù bíi 5-6 sí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí àwọn àgbẹ̀ tí àwọn Fúlàní ti lé kúrò lórí oko, àwọn obìnrin wọn tí ò lè ṣòwò mọ́, gbogbo wọn ti ń wọ́ wá sí Benin Republic díẹ̀díẹ̀. So now there is emerging in Benin Republic a fairly sizable population of Yoruba exiles. Our country is bleeding terribly. So ọ̀rọ̀ ìjàngbara yìí ó ti kúrò ní pé mo fẹ́ kó ẹgbẹ́ tèmi jọ sọ́tọ̀ kan, ó ti kúrò ńbẹ̀ o. Àwọn ọmọdé wa ní ṣeré-ṣeré kọ́, ọ̀rọ̀ náà ò kì í ṣe ṣeré-ṣeré mọ́ o, ó ti di ńlá rẹpẹtẹ o. It is something we must achieve. If we don't achieve it, our nation will perish in Nigeria. So ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe wá ronú sí wípé à ń ṣe media presenter. Èmi ni mo ní tèmi lọ́tọ̀, èmi ni mo ṣe, èmi ni mo mọ̀ ọ́n ṣe, èmi ni mo náwó tá a fi ń ra kíní sí tẹlifóònù, tá a fi ń ṣe lójoojúmọ́, and so on. Data. Data mo dúpẹ́ mi ò kì í rántí gbogbo ọ̀rọ̀ yín délẹ̀délẹ̀. Data, èmi ni mo ń ra data mi. Nìkan kan ò lè dictate fún mi òótọ́ ni gbogbo yẹn. Ṣùgbọ́n ó ní ìdí tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe yìí. Kì í ṣọ̀rọ̀ wípé ó kàn déédéé wù ẹ́ láti lọ máa ṣe data, láti lọ máa ra data. There is an understanding that the Yoruba nation is in trouble and needs to get itself out of the trouble. That the Yoruba nation is in trouble and has to get itself out of trouble. Èmi rò pé nǹkan tí gbogbo wa agree sí nìyẹn. Inú mi dùn sí ẹ̀yin Yoruba World Media, inú mi dùn sí ẹ̀yin ní Home Media, inú mi dùn sí kọ̀ọ̀kan lára yín náà tẹ́ dá independent media ti yí sílẹ̀. But there has to be a fundamental direction, a fundamental purpose. And the fundamental purpose is that we want to get our country out of Nigeria. Ṣé ọba lẹ́ni tó bá dá tiẹ̀ sílẹ̀ tó yàtọ̀ sí yẹn tí ì ṣe nǹkan tó ń fẹ́ nìyẹn wẹ́ẹ́ kì í ṣara wa nìyẹn o. Ẹni náà kì í ṣara wa nìyẹn. So mo wá ronú sí wípé ó tó time kí àwa tá à ń ṣe media for the Yoruba nation ká dá ìṣe náà sílẹ̀ pé a máa pariwo nǹkan tá à ń fẹ́ Yoruba nation yẹn. A máa pa ní ọ̀nà tí tó bá jẹ́ ọ̀rọ̀ kan ṣoṣo nínú ẹ̀ la fẹ́ máa sọ lọ́sẹ̀ yìí, òun náà ni gbogbo wa máa sọ throughout the week.
a consensus subject done in synchronization, so that aráyé tó bá ń gbọ́ ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn á dé àyà ẹ̀, á dé ọkàn ẹ̀, á dé etí ẹ̀, á dé orí ẹ̀. Nǹkan tá a nídìí láti ṣe nìyẹn. For instance, tó bá jẹ́ pé a fẹ́ máa sọ kí ni ìdí gan-an tí àwa ọmọ Yorùbá ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, kálukú á rí tiẹ̀ tó máa sọ sí. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ yìí àbí oṣù yìí, nǹkan tá a fẹ́ sọ nìyẹn, nǹkan tí gbogbo wa máa sọ nìyẹn. Tí èèyàn bá lọ sí Yorùbá World Media, nǹkan tán máa ṣàlàyé, tán máa sọ, tán máa fò, tán máa là náà nìyẹn. Tó bá lọ sí Homeland Media, nǹkan tán máa fà, tán máa tì náà nìyẹn. Tó bá lọ sí any of the individual kìíní, nǹkan tí gbogbo náà máa sọ nìyẹn, tán máa fà. Òótọ́ a máa rí ìgbà mìíràn tí nǹkan tó ń ṣẹlẹ̀ lè máa bí wa nú, kó jẹ́ ìyẹn là máa rí mídíà mìíràn tá a máa sọ lágbájá ti hùwà báyìí o, lágbájá ti ṣe báyìí o. A lè mú yẹn kúrò, ṣùgbọ́n a nídìí láti create nǹkan báyìí ni gbogbo wa ń sọ lọ́sẹ̀, nǹkan báyìí ni gbogbo wa ń sọ lóṣù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn ọmọ wa tá à ń bá sọ̀rọ̀ pé ní 1950s bàbá wa Awólọ́wọ̀ ó ṣe oríṣiríṣi, ó ṣe nǹkan àrà, ó ṣe nǹkan tó kà mọ̀mọ̀ in terms of development. Our Western region was the only region that was surely developing, and we were so strong that à ń yá federal government lówó, ìgbà mìíràn gan à ń dárí owó yẹn jí federal government. Pé àwọn nìkan ló create free education, àsìkò èlò ń create ẹ̀ ní Eastern region, irọ́ ó gbé jùlẹ̀ ní Northern region ò tiẹ̀ try rárá, ṣe ni wá fi wá ṣe yẹ̀yẹ́ pé à ń ṣe free education, pé àwa Yorùbá náà la lè ṣe. Yes, gbogbo wọn yẹn òótọ́ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ wa ni ò rí àlè mọ́. Why? They know that the foundation of it all ni pé bàbá wa Awólọ́wọ̀ ń follow traditional Yoruba concern. Government is an institution based upon concern for the welfare of citizens. Nǹkan tí bàbá wa ń follow nìyẹn. Táwọn bàbá àwọn tí ọba wa bá pe àwọn olóyè ẹjọ́ láràárọ̀ ní ààfin, kò sí nǹkan méjì tán rò ju bó ṣe máa dáa fún ìlú yìí, bó ṣe máa dáa fáwọn tó ń lọ sóko tójò máa rọ̀ kán lè mú èrè dáadáa wálé, bó ṣe máa dáa fáwọn obìnrin tó ń lọ sọ́jà tó máa jèrè kán lè mówó ẹ̀ lọ sílé lọ tọ́jú ọmọ wọn, bó ṣe máa dáa fáwọn ọmọ kéékèèké tó ń ṣe márì tí gbogbo wọn ṣe máa lóyún tó máa bímọ tó ń dẹ̀ máa bímọ dáadáa. Bó ṣe máa dá fún àwọn traders, tó àwọn alájàpá tó rìn jìnnà, bó ṣe máa lọ bọ́n máa bọ̀ pẹ̀lú ayọ̀ pẹ̀lú èrè lápò wọn. Nǹkan táwọn bàbá wa ń ṣe láàfin nìyẹn. Àwọn ọkùnrin ló a fẹ́ ṣe contract, a fẹ́ kábíyèsí, a fẹ́ dolówó, kábíyèsí ò fẹ́ dolówó. Àwọn bàbá wa máa ń pòwe láyé àtijọ́ pé a mú ẹjọba tán olóńwé àwúrẹ́, kí ló á fẹ́ dà? A tún máa ń pa ní òwe ní ọ̀pọ̀lọpọ̀ nílùú wa wípé a kì í ka ọba mọ́ ọlọ́lá, a kì í ka ọba, tábà ní àwọn wo lọ́lọ́lá nílùú yìí, a kì í dárúkọ ọba o. So àtàwọn chiefs yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa tó ṣe chief láyé àtijọ́, I come from a family of chiefs and chiefs and chiefs. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn uncle mi tí mo mọ̀ tó dolóyè nígbà tí mo wà lọ́mọdé ló jẹ́ pé òwò tó ń ṣe kán tó dé joyè yẹn wọn lè ṣe mọ́, wọn lówó bíi tàtijọ́ mọ́. But ìyẹn ò mean wípé wọn ní dignity, wọn ní dignity wọn dẹ̀ ní pride wọn. Tọ́ba dẹ̀ jí láràárọ̀ ọ̀nà ààfin ni wọ́n ń lọ yẹn. So that's the situation. Nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ fẹ́ ṣe náà nìyẹn. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀
tí wọ́n ní wọ́n fi ṣe premier tán àwọn civil servant wá bá wípé a máa kọ́ government lodge a máa kọ́ premier's lodge fún yín bàbá premier a máa kọ́ premier's lodge fún yín ìbá ọlọ́wọ́ ní kí ló ń jẹ́ premier's lodge ṣé ilé tó téèyàn ń gbé ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣebí ilé lòun ń gbé yìí ṣé èèyàn ò lè ṣe premier nílé láti ilé tó ń gbé òun fúnra ló mówó owó ara òun kọ́lé ní ọ̀nà òkè àdó nílé tó wà lẹ́bàá títì ní ọ̀nà òkè bọ́là jáde sókè àdó yẹn ó wà ń bẹ̀ dé ní bẹ́ẹ̀ bàbá wa gbé tó fi ṣe premier ó ní rárá o ẹ má mọ owó ìjọba lọ kọ́ premier's lodge fóun wọ́n tún padà wá wọ́n tún padà wá wọ́n ní ilé kan wà tí àwọn òyìnbó kọ́ láyé àtijọ́ tó ń lò bó tiẹ̀ jẹ́ yẹn a lọ renovate a fi ṣe premier's lodge bàbá wa dáhùn lóhùn pé ẹ fòun sílẹ̀ lóhùn ò ṣe premier's lodge ibi tó ń gbé ṣe bí ibi ilẹ̀ tí wọ́n ń bá òun tá a ti jọ ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ṣé kò dáa tó ni ẹ má mọ owó ìjọba lọ kọ́ lọ tún lè kankan ṣe o irú nǹkan tí bàbá wa ń ṣe nìyẹn ńgbà tí wọ́n máa ń ṣe wọ́n máa ń ṣe constitutional conference ní London léraléra ńgbà wọn yẹn gbà kan àwọn èèyàn wọ́n lọ sí London constitutional conference àwọn delegation ti Yorùbá ti Western region èèyàn kan lára wọn wá sick ó jẹ́ àgbàlagbà èèyàn ó sick wọ́n wá rọ̀ṣẹ̀ lọ sí hospital láti hòtẹ́ẹ̀lì àwọn gbogbo wọn wá lọ kí n bẹ̀ wọ́n wá discover pé hospital yẹn very expensive hospital owó tó máa gbà fún treatment yẹn ó pọ̀ gan ẹni tó ń ṣàṣojú Western region ní London commissioner for the Western region ó wá lọ bá premier Chief Awólọ́wọ̀ bàbá òun á mú lára owó commission òun ní London yìí owó tí the Ministry of Finance send sóhun kán máa fi ṣe iṣẹ́ wọn níbí òun á mú lára ẹ̀ sílẹ̀ kan lọ fi san hospital bill bàbá yẹn ẹ̀yin premier ńgbà tẹ́ bá délé ẹ̀ wá bá ń ṣètò láti bá ń gbà kán bá lè send ẹ̀ sóhun Chief Awólọ́wọ̀ ní ok Chief Awólọ́wọ̀ wá pè pàdé gbogbo àwọn delegation wọn pé ẹ gbọ́ ọ̀rẹ́ wa lẹni tó sick tó wà lọ́sítù nǹkan báyìí ní commissioner wa sọ pé kóun sọ pé kán lọ mú owó ìjọba kán fi tọ́jú ẹ̀ ìgbà òun premier tóun bá délé kóun wá lọ ṣètò láti send owó yẹn pé òun ò lè ti ọwọ́ bo owó ìjọba bẹ́ẹ̀ yẹn tòun o I cannot spend government money like that ṣebí ọ̀rẹ́ wa lẹni tó sick tó bá jẹ́ holiday ní gbogbo wa ṣeré wá sí ní London tí ọ̀rẹ́ wa sick ṣé àní tọ́jú ẹ̀ ní ẹ jẹ́ á tọ́jú ọ̀rẹ́ wa o ẹ má jẹ́ ká náwó ìjọba o so nǹkan tí mo rò ní pé kí kálukú dáyé tó bá lè dá bàbá wa dẹ̀ tí wọ́n sápò iye tí mo lè dá ní omi sórí tébù kálukú bẹ̀ sí mú tiwọn sí wọ́n dẹ̀ tọ́jú ọ̀rẹ́ wọn wọ́n dẹ̀ gbé kúrò lọ́sítù ara ẹ̀ dá irú leader tí Awólọ́wọ̀ jẹ́ nìyẹn. That is why àwa ọmọdé ńgbà tá a dàgbà tán ní 1970s sábà ń bá bàbá jẹ̀wọ̀ tá à ń ṣe bàbá kí lè ṣe lè achieve gbogbo nǹkan tó achieve ń gbà wọn yẹn the first pre-primary education in Africa the first television station in Africa the largest the first and largest industrial estate in Africa, the largest residential estate in Nigeria, the longest number of tarred roads in Nigeria, the largest number of towns provided with water in Nigeria. How are you able to do all of those things? Ohun tó bá wù ni ló ń pọ̀ lọ́la ẹni. Ohun tó bá wù ni ló ń pọ̀ lọ́la ẹni. Òwe yẹn wọ́n máa parí ẹ̀ báyìí pé ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Nǹkan tó wù ló fowó ẹ̀ kó jọ yẹn. Nǹkan tó wù òun ló on behalf of Yoruba people ní eléyìí tó tẹ̀ ń dárúkọ yẹn
ọ̀rọ̀ pé kò wá lọ kọ́lé ìjọba káwọn máa ṣe kínní kan lọ sí just the people endlessly. That is it. Ẹ̀ka tí bàbá wa ṣe nìyẹn, and it's a piece of wisdom from the traditional system of government of our Yoruba people. But ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ yín tẹ̀ ń sọ fún ní òye kò yé wọn. Ní Wilmington, Delaware ńgbà kan ní 2014 mo ń chairman àwọn meeting kan àwọn youth intellectuals wa. Ọmọ kan dédé dìde ó ní bàbá mo fẹ́ béèrè question kan, ẹ má bínú sí mi mọ́, àmì ò bínú sí ẹ. Ó ní Awólọ́wọ̀ tẹ́ ẹ máa ń pariwo ṣé òótọ́ lèèyàn kan jẹ́ bẹ́ẹ̀? Òyìn kí ló mean? Ó ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ó ṣe kò sẹ́ni tó ń ṣerú nǹkan wọ̀nyẹn mọ́, ṣé ó wá sọ̀kalẹ̀ látọ̀run wá ni? How was he so different from all the other people that we see around us? Kò sẹ́ni tó ń ṣerú nǹkan wọ̀nyẹn mọ́. That's why some of us are jẹ́ ọ̀dọ́ a máa ń dákẹ́ nígbà tí ẹ bá ń sọ̀rọ̀ ẹ̀ torí àwọn wọ́ndà wípé ṣé kìí ṣe pé myth kan tẹ create a mythical figure kan tẹ fún lórúkọ Awólọ́wọ̀ tẹ wá fi ń purọ́ tàn wá ọmọ yín jẹ. It was a very gbogbo wa dákẹ́ ni nípàdé yẹn. It was a very shocking thing. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ wa ni ò mọ nǹkan tó ń jáwó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ anything. Àgbọn gbogbo nǹkan tó ń sọ ó ṣe wọ̀nyẹn, it doesn't sound real to them. It does not sound real to them. And therefore, àwa tí a jẹ́ ẹ̀gbọ́n wọn, bàbá wọn, ìyá wọn, àwa la ní duty láti máa ṣàlàyé ẹ̀ dáadáa kó bá yọ. Torí àwọn ọmọ wọn tí ò yé ìtàn ṣe, àwọn ló máa ṣèjọba wa lọ́la o. We need to get them to understand the fundamentals of the Awolowo behavior in government. And we need to let them know the consequences. The consequence was that we of the Western region were very proud in the world. We were very proud of. We were confident. We believed we could achieve anything. And we didn't believe that we needed to wait to any federal government in order to achieve anything. Because we were stronger than the federal government. And that's the situation. I need to create this synchronized programs about the Yoruba people. So that for 1 week, for 2 weeks, for 1 month, Mama saw the same thing over and again until it sinks into the consciousness of every Yoruba man, woman, or child alive. Why do we want to leave Nigeria? Àwọn ẹ̀gbọ́n wa bàbá wa tán wà ní oríṣiríṣi ẹgbẹ́ tán sọ pé ẹ jẹ́ ká tún Nàìjíríà ṣe. Tradition wa nìyẹn, àwa Yorùbá là ń tún ṣe, àwa Yorùbá là ń tún Nàìjíríà ṣe, àwa là ń lead. So if anybody is saying that is what to do, he's saying that that's what we have always done in Nigeria, so let us go on and do it. That's what he's saying. But we need to let such people know that times have changed. Times have changed. Nigeria has crumbled and has dragged us down with it. Our educational system is virtually dead. Our young people who are graduating from universities and colleges and so on are fleeing in hundreds of thousands every year. Up on top of it, of all of that, àwọn Fulani tí wọ́n sọ pé wọ́n máa conquer gbogbo wa, wọ́n máa gba ilẹ̀ wa, wọ́n máa sọ di Fulani homeland. And they have killed, according to an estimate that somebody sent to me, they have killed 29,000 Yoruba people.
since 2015. These are big things that we need to be pounding endlessly. These are big things. Ọmọ kan sọ fún mi, ó lóun collect, òun decide lápò ara òun láti ṣe research àwọn industry Awólọ́wọ̀ ẹjọ́ wọ̀nyẹn. Ó lóun ti kọ́ 67 factories tó ti close down. 67 factories tó ti close down. Ó yẹ káwọn èèyàn wa máa gbọ́rù wọ̀nyẹn. Àwọn tó ń sọ pé àwa là ń túnṣe, jẹ́ ká máa túnṣe lọ. Ó yẹ ká lè sọ fún wọn wípé ìgbà wo làwa máa tọ́jú ilé tiwa. Ẹ sọ burúkú pé ká máa túnṣe yẹn torí pé àwa náà là ń lead ní ti túnṣe ẹ̀ tẹ́lẹ̀. But now ó ti dojúrú. Àwa fúnra wa àṣà tíṣà mi kan ní Christ school láyé àtijọ́, and who will take care of the caretaker? Bẹ́ẹ̀ni, nobody is going to take care of the Yoruba people. The Yoruba nation is crumbling, is dying in Nigeria. And therefore, we must turn our hand from making Nigeria better to making our own nation better. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní argument pẹ̀lú ọba kan. Ó láti máa sọ̀rọ̀ constitution Nigeria. Is a restructuring. Kábíyèsí. Nígbà tá a mú ìjọba nílẹ̀ Yorùbá, torí Yorùbá náà ṣe mú ìjọba kì í ṣe torí Nigeria. All this you're talking about constitution in Nigeria, restructuring in Nigeria, how does that touch the life of your own people? So your people are now beggars in the streets of Yoruba land. Your people are fleeing from home. At got our educated people, I want to educate farmers who have been driven off the farm. They are also fleeing from Nigeria. The Yoruba position is a traditional position, and its objective is the life of the Yoruba people, not Nigeria. Fortunately, the Yoruba agreed with me. And 2 days later, he called me back and said, Professor, you can tell us your name, get time. In a situation in which everybody is stumbling and crumbling, agree. So from now on, our constitution, so I am proposing to you, my dear brothers and sisters in Yoruba World Media, create a program that is state. This is the year 2024. This is March. Láti nílò báyìí la máa ṣe ní ọ̀sẹ̀ báyìí àbí ní oṣù báyìí. Ọ̀rọ̀ the greatness of the Yoruba nation kọ́ òyìnbó tó wá la máa sọ. Then tabakuro lórí yẹn, the greatness of the Yoruba nation under Chief Awolowo's government in the 1950s. Then nǹkan tó wá ṣẹlẹ̀ tí gbogbo Nàìjíríà wá dìbò láti fa Yoruba nation, láti fa Western regions lulẹ̀. Ó yẹ ká ṣàlàyé yá àwọn èèyàn wa. Ó yẹ ká àwọn èèyàn wa ò mọ̀, àkàngbọ́ pé Akintola kan ṣe wá kan ṣe kẹ́lẹ́ kan. What Akintola did was that he allowed himself to be deceived into believing wípé àwọn òyìnbó ò fẹ́ràn Awólọ́wọ̀ tó tilẹ̀ kánná jù. Therefore, àwọn Fúlàní náà ò fẹ́ràn Awólọ́wọ̀ torí pé ó tilẹ̀ kánná jù. Therefore, wọ́n wá èèyàn kan, wọ́n wá Yorùbá man tó máa rọ̀ tí máa lè bá ṣọ̀rẹ́, tí máa fà mọ́ra. Ìwọ Akíntọ́lá ìwà rí pé ìwọ lẹni bẹ́ẹ̀.
Therefore, plan to destroy Awolowo is for you, is to build you up. Whatever. That's what happened. I was a young man at the time. I was one of the young university students who knew Chief Akintoye very closely. He was our premier and we liked him. We liked him very much. I tell you, like Boshen saw Yoruba. But you got to you got a to the what your tower. We can't look where one was what on the Loma. Back I'm judging the bathroom near university, near Tedder Hall, Timon Benifer, our neighbor. Only I want to send on, I mean, only premier, premier. Only Chief Akintoye communication, premier one full and premier one house and one could the other big she was turned against him. We didn't turn against him, he turned against us. But now you pay my lady, one the persuade me, one can run on to one journey. It's not right to turn against him. No, money, we didn't turn against him, he turned against us. So, it is one good way we can win this war. Let us have an orderly progression of programs that go 1 pound at one and the same time in all our media houses. To battle the next week, I'll be next month, I to change here another thing. I want to about it. I want I learn geometry. I want alagba afenifere che pade one leaders I want one uncle committee mo rí nínú paper kò sẹ́ni tó bèrè lọ́wọ́ mi ká tó korúkọ mi sí mo rí nínú paper mo dẹ̀ decide pé mi ò ní jiyàn mi ò ní ìgbà tó yá wọ́n pè mí èkíní àwọn ọmọ kéékèèké ló kọ́ pè mí bàbá ẹ̀yin ni leader wa ẹ̀yin ni intellectual leader wa ẹ̀yin ni inspiration wa àwa la insist pé wọ́n gbọ́dọ̀ mọ orúkọ yín sí ẹ gbọ́dọ̀ kọ bàbá tẹ bá kọ ẹ má kọ wá o mo ní mi ò lè kọ yín ẹ kàn forúkọ mi sílẹ̀ síbẹ̀ ìgbà tó yá àwọn leaders wọn ṣe fashion sí fúnra rẹ̀ pè mí oníbàgé gbogbo àwọn ọmọ ẹ̀rẹ̀ náà ń pariwo pé wọ́n gbọ́dọ̀ mọ orúkọ ẹ̀ sí àwọn èèyàn kan sọ pé bóyá ó máa kọ but àwọn ọmọ yẹn pariwo pé kò lè kọ kí ló ṣe fẹ́ kọ kò lè kọ wá. You know what that has done? Nǹkan tí mo fẹ́ ṣe ní bẹ̀rẹ̀ tí mi ò lè ṣe ní 2019 now mo discover báyìí pé mo lè ṣe dáadáa. Ní 2019 I wrote 2 memos for the Afenifere. We need to beef up the strength of Afenifere for the challenges that are coming. That was about 23 pages. The second one, memo is the real challenges of the moment. What is the challenge of the moment? That the Yoruba nation is dying in Nigeria. Our young people are fleeing. Our educational system has crumbled. The Fulani are killing our farmers and forcing them to abandon farming altogether.
Our traditional agricultural economy has crumbled, disappeared, and so on. So the answer is what our response is like. It should be proposal to me bí kan lára yín ní ká wá peaceful way kan ká jáde kúrò Nàìjíríà. That's my own proposal. And tó bá ní proposal mìíràn kó mú jáde. But wọ́n rá àwọn tó bẹ̀rẹ̀ sí pariwo kíjẹ́ kan náà tá a wà fún nìyẹn ká tá a wà fún is to make Nigeria better. And so mo lè sọ pé ibo lẹ kọ́ sí ṣé to make Nigeria better ni Awólọ́wọ̀ ṣe Yorùbá nation bó ṣe ṣe. It's not to make Nigeria better. Anyway, I didn't turn my back on Afenifere. I just walked out of the door and in order to go and do what I believe to be the right thing, which is to fight for self-determination for the Yoruba nation. And I've been doing it resolutely since then. Then sometime in 2020, late 2020, under the phone, Banji, I fẹ́ conference kan ká gbogbo ká lè jọ parapọ̀ bá a ṣe fẹ́ ja ìjà yìí and so on. Okay. So mo dẹ̀ lọ síbẹ̀ àwọn kan ní jẹ́ ká ṣe restructuring àwọn kan ní kíní kan mo ní èmi Bánjí Akíntóyè o nǹkan tí èmi suggest tí mo believe ó dáa jù fún Yorùbá nation at this time ní ẹ jẹ́ kí gbogbo wa ká pọwọ́pọ̀ and find a peaceful way of dragging our nation out of this mess of a country. It's destroying our nation. So okay, compromise. We will all work. This is June or so that year. We will all work for the restructuring now until October 1 this year. If by October 1 there is no sign that the restructuring is going to happen, then we will all move to where Professor Akintoye stands, which is that we will all begin to fight for Yoruba self-determination out of Nigeria. Àwọn ọmọ kan bínú sí mi pé bàbá ó lè lọ síbẹ̀ wọ́n sọ pé wọ́n máa kọ́kọ́ máa ṣe restructuring ẹ̀yìn náà máa bá wọn ṣe ẹgbẹ́ kan mo ní farabalẹ̀ mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ irọ́ náà ń pa. October 1 dé mo fóònù ọ̀gá pátápátá tó lead wa ní meeting jọ yẹn ẹ̀gbọ́n mi this is October 1 ṣé tó bá di láàárọ̀ la ká pè meeting gbogbo wa ká sọ pé from today we are all fighting for the Yoruba nation out of Nigeria. Okay, we'll happen better. One or two others. They didn't do anything. They didn't want to do anything. That's the situation. Create the lifeblood of a movement like our own, of a movement for the liberation of a whole people from a terrible situation, is the news media. Ẹ̀yin lẹ máa inform aráyé, educate aráyé. Therefore, let us do it in an orderly and concentrated manner. Let us synchronize. Lọ́sẹ̀ yìí o, ọ̀rọ̀ bẹ́ àwa Yorùbá ṣe great láyé àtijọ́ kó òyìnbó tó dé. And the materials are there. Eléyìí tí mo ti nìkan kọ́kọ́ is enough for all of you. Tó bá dẹ̀ lẹ́ni tó wá something different, I will send it to you. As a matter of fact, I have put together a write-up
where I have itemized the things that self-determination will mean to the Yoruba people. I start by a little chapter on we Yoruba are a people with a proud foundation, a people with proud roots and a proud history. Then I went on to we achieved a great deal in Nigeria on our own. Then I went on to, but Nigeria has been dragging us down since 1960. Then I went on, what will the independence mean? Kiloma mean, for instance, to our education. We will revamp our education. We will strengthen free education up to secondary school. We will establish a national program of college loans, etc., etc. And we will re-educate our teachers and make our schools better. And we will do a lot to make our school environments cleaner and better. That's what I do. That's what liberation from Nigeria will mean to our education. What will it mean to agriculture? What will it mean to our agriculture? Well, the truth of our situation in terms of agriculture is that our traditional agricultural economy has crumbled, has been killed, wiped out. So here is a chance for us now to create a modern agricultural program. A country called Israel approached it by creating what they call kibbutz, young people gathered in a settlement. Yeah. It has achieved phenomenal results. In fact, it was so successful in the first few years that the first Prime Minister of Israel, Ben-Gurion, when he finished 4 years of being Prime Minister, and his party was moving around in order to nominate him for a second term, he said, no, I don't want a second term. I like what these young people are doing on their farm. I'm going to join the kibbutz. And he went and joined the kibbutz and lived there for the rest of his life. And added enormously to the kibbutz program. So we can do so. Our kibbutz program will be that we create a farm settlement of our youths, with each youth having his own farm of X number of acres within this, and with all the other things owned together. And then we will raise money and build little houses for them there. And we will also provide money for them to build a protection against around their settlement against any Fulani incursion. In fact, we will also train them to defend their land, so that no Fulani would dare go near their Ileto. We call it Ileto. The Jews call their own the kibbutz. We Yoruba decide to call our own Ileto. It's for you. It's not a book. I'm not selling any book. It's a book that I am going to make available to every single person who is in the media program. So that item number so in that book, agriculture, or item so. Why do we want our country? Or item so. What will having our country do to our political life? And so on. So ayé àwọn èèyàn wa pé a kàn déédéé máa pariwo Yorùbá nation káàkiri ṣá, a ní nǹkan tá a fẹ́ ṣe. How will having our country affect the status of our obas in society? Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Yeah. What will
our having our country mean to our youth? Oh yeah, what will it mean to our youth? I described there what I saw in Singapore. Singapore was a country in terrible conditions. No natural resources, nothing. Even the water that we are drinking in the island was piped from the mainland. And their youth were always rioting because they were unemployed. Until the Prime Minister of Malaysia, Tunku Abdul Rahman, went to Parliament in Kuala Lumpur and said, listen, ọ̀rọ̀ Singapore ní ju ó lè ra jù fún wa ní agbára ẹ̀. Ẹ jẹ́ ká sọ fún wọn kán máa lọ, kán lọ tọ́jú ara wọn. And so Singapore suddenly found itself an independent country without preparing for it, without any resources, without anything. The leader, the politician who had to announce it to his Singapore people that day, he was weeping audibly, he was sobbing and blowing his nose and saying such terrible things as today is a day of anguish for me and for Singapore. Then God touched their hearts and they decided, I want you to build it. So they developed a very solid program of youth development. Within 10 years, Singapore was being rated as one of the most successful economies in the world. That is what I have described under what independence, true independence, freedom from Nigeria will mean to our youth. We will have a youth development program that did the miracles for the youth of Singapore and for the country Singapore. So those are the àwọn kan wọ̀nyẹn la máa gbé dání lọ́sẹ̀ kan tá a máa sọ tára yá máa sọ pé nǹkan báyìí làwọn ará bíi implant ìgbà ńlọrọ̀ wa máa tà dáadáa sí i. Ó ti tà already nílé o, àwọn èèyàn ti sú wọn fẹ́ lọ o. But tá a bá wá ń sọ wọ̀nyẹn á túnbọ̀ yé wọn sí i. Struggle wa túnbọ̀ lágbára sí i. And that's why I said I want to talk to YORUBA World Media. Lenny, I thank you for giving me the opportunity. I'm asking you, please take the cue from my talking to you tonight. Let us get together among you. And I will send this booklet. It's now about 100 and something pages, 100, I will send it to you. You will see what I have described one by one, about 36 different subjects, 36 different ways in which independence, in which self-determination will affect the Yoruba nation. I will make it available. I will give it to you. It's not mine. I wrote it for you. This is the major thing I want to say to you tonight, but there are other things. Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́. Ẹ̀yin àgbà, ẹni àbọ̀rọ̀ lásọ fún ọmọ tá bá bí tó jọmọlúàbí, ẹni tó bá dé inú ẹ̀, ẹni yóò sì mọ dòdìdì. Ohun tí ẹ fẹ́ ká ṣe láṣẹ Ọlọ́run, àwa náà ṣetán àti ṣe, torí pé àwọn tí wọ́n ń wò wá nílé náà, ohun tí wọ́n fẹ́ gbọ́ òun náà ni pé kí nìdí tá a ṣe fẹ́ lọ. Ẹ rí pé mi àti yín tá ń sọ̀rọ̀ ní ìjẹta, mo ní níbi tí ẹ ti lè mọ̀ pé kí la fẹ́ lọ, àbí ìdí tá ní orí Koiki lẹ ti gbọ́, tàbí orí Yorùbá World Media, tàbí tí mi bá ń ṣe program dárúkọ mẹ́ta kan, torí pé àwọn èèyàn fẹ́ mọ̀ ìdí tá ṣe fẹ́ lọ, kì í ṣe èébú olágbájá ò dá ẹ wá wò mo ní kì í ṣe yẹn ló kàn, ṣùgbọ́n kí ni ìdí tá ṣe fẹ́ lọ, ìyàwó ló ń jẹ wá, ọ̀nà wo la fẹ́ gbà, báwo la ṣe fẹ́ lọ, tó dáwọn yóò bi wá léèrè pé
àní kí ni tẹ́ ṣe fẹ́ kúrò báwo lẹ ṣe fẹ́ kúrò mo sọ ìtàn ìyá kan fún yín nígbà tí last year tó ní pé ṣé ta bá kúrò tán bọ́lá fẹ́ máa rí tòmátò rà pé ṣe máa gbósá ló ń kó tòmátò wá páwo ní tòmátò páwo ògbé tòmátò kan pé àwa la ní àwọn nǹkan ìrọ̀gbìn yìí Fáṣọlá fàmú wà ń bẹ̀ láyé Awólọ́wọ̀ níbi tí wọ́n ti ń gbin àwọn ẹran níbi tí wọ́n ti ń gbin màálù tó jẹ́ màálù tí ò níwo ìtàn yẹn ń bẹ tá a lè sọ fáwọn èèyàn pé àwa la kọ́ tẹ́ máa sọ pé èèyàn kọ́ gbin èèyàn kọ́ ń ṣe òwò ẹran ṣíṣe òwò màálù Yorùbá ló kọ́ bẹ̀rẹ̀ nígbà náà àwọn fáàmù yẹn sì wà ń bẹ̀ tí ò kúrò ń bẹ̀ káàkiri ilẹ̀ South West tẹ́ bá ti fún wa ní ìwé yìí a lò bó ṣe yẹ ká lò ó a sì máa ṣe àwọn program wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láti lè máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ la fẹ́ lọ kí sì ni ẹ̀kọ́ eléyìí tá a fi lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Yorùbá náà ni wọ́n mọ ìtàn tó rọ̀ mọ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan ẹlòmíì ò lè sọ tàn bí wọ́n ṣe bí ìlú ẹ̀ èèyàn wo ni báwo Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ irú ẹ̀dá wo la dédé Yorùbá àmọ́ tá a bá ti ní àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́ yóò ràn ìjàgbara yìí lọ́wọ́ láti lè yẹ kí àwọn ọmọ wa tí wọ́n wà lẹ́yìn wa tí wọ́n ń bọ̀ láwọn ọmọ wa kí wọ́n mọ ìtàn torí pé nílé ìwé lónìí kò sí tó ń jẹ́ history mọ́ tí ọmọ wa sì mọ ìtàn ibi tá a ti bí àbí ìtàn ibi tó ti ń bọ̀ báwo lọmọ ń ṣe fẹ́ mọ̀ wípé lóòótọ́ aṣíwájú lòun láwùjọ àwọn Fúlàní níbo ni wọ́n ti wá níbo ni wọ́n gbà wá báwo ni wọ́n ṣe wọlé ọ̀nà wo náà gbà wọlé ọ̀nà wo náà gbà gé ní àṣẹ débi wípé wọ́n wá ní agbára pé wọ́n wá sọ ìran Yorùbá dẹrú tá a bá ti mọ̀ á rí wípé òwe lè yóò ràn wá lọ́wọ́ láti lè kí ìjàmbá ẹ̀kọ́ ṣe é jà á sì tẹ̀síwájú ìdí nìyí tí ìjà Biafra ò ṣe parun dì sí torí pé àwọn ọmọ wọn mọ ìtàn wọ́n mọ ìtàn kódà kí ayé ó parẹ́ ìjà tí wọn bá tí ì lọ kò lè parun nítorí yẹ kí àwa Yorùbá nítorí yẹ kí àwa náà ká mójútó òun náà ni bàbá wa ti sọ yìí ẹ kó òun látàtàrọ̀ ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín àgbà ó jẹ yín dà Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́ ẹ sì kó wa dé ẹ jẹ́ kí ìwé ọ̀hún kó tètè wá lọ́wọ́ a sì bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ ní àṣẹ Olódùmarè mi ò rò pé bóyá àwọn tí wọ́n ń bẹ nílé pẹ̀lú wa bóyá bàbá alágbàlá tí wọ́n bá ń kọ́ wọn ni bóyá wọ́n ní gbólóhùn méjì náà táwọn fi kún tóbi pé ayọ̀ ń da yín ààfin ní da yín ní agara mo dẹ̀ ti rí pé kí náà ti wọlé ẹ káàbọ̀ sí orí ètò wa mo dẹ̀ rí pé wọ́n náà àbí tá a bá ní ìbéèrè kàtàbó míì tí láàrin ìṣẹ́jú méjì kí ayọ̀dà bàbá nítorí pé àwa yóò máa bá ètò wa á máa tẹ̀síwájú bàbá wa lágbàlá ẹ ṣé púpọ̀. ẹ ṣe alàgbà Ọmọboriowo ṣé ẹ ní kí n sọ wọ́n náà tuntun ni àbí kí n lórí bàbá sọ lórí tí bàbá sọ wípé ó yẹ ká ní gbọ́dọ̀ gbọ́ wọn yé dáadáa bẹ́ẹ̀ni actually ọ̀rọ̀ lórí àwọn èèyàn ní ìpolówó ọjà mo kí bàbá wa kú ìkàlẹ̀ bàbá wa emeritus professor tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn bàbá wa Akintoye the leader of this Yoruba self-determination movement mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa nínú ilé àti gbogbo àwọn èèyàn mi nínú world media and other media wọ́n wà níbí báyìí ẹ kú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn Yorùbá ní ìpolówó ọjà ní àgúnmu òwò kò sí bí nǹkan ṣe lè dáa tó tí ẹ bá mú information lọ bá àwọn èèyàn wọn ò ní mọ̀ tó dáa àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ni wọ́n mọ̀ tó ń ṣẹlẹ̀ o torí pé àwọn ni wọ́n dé ọ̀hún tí wọ́n rí ọ̀hún wọ́n mọ̀ bó ṣe rí nígbà òyìnbó wọ́n mọ̀ bó ṣe rí nígbà western region nígbà Awólọ́wọ̀ wọ́n dẹ̀ mọ̀ bó ṣe rí dònídòní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ti débi pé ibi tí mo bá dé yìí mò ń wo wájú Ọlọ́run tí wọn ò fẹ́ ṣe wàhálà mọ́ ìyẹn la máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó jẹ́ pé pẹ̀lú ọjọ́ orí wọn yìí wọ́n sì dúró pé ẹ̀yin ọmọ tẹ́ pè mí pé kí n wá ṣáájú yín màá dúró Ọlọ́run á dẹ̀ bá wa ṣe débi pé lágbára lọ́wọ́ Ọlọ́run a ní gbà lẹ́yìn wọn kí ni mò ń sọ ni pé àwọn àgbàlagbà mọ̀ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn ọmọdé bí bàbá wa ṣe sọ
wọn ò mọ ẹwẹ́ o wọn ò dẹ̀ mọ òwe ẹ̀yin àgbàlagbà dẹ̀ ní bọ́mọdé ò bá mẹwẹ́ tí ò bá mọ òwe àáfẹwẹ́ hàn ni òwe hàn ajá kan sọ́wọ́ ọ̀tún ajá kan sọ́wọ́ òsì ọ̀pọ̀lọpọ̀ lèmi náà jẹ́ pé lórí ọ̀rọ̀ enlightenment bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ẹnu yà mí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tá a jọ wà nílùú èbó gan tán ti wà ní 24-30 years níṣe ni wọ́n kàn wá iṣẹ́ ìjẹ wọn wá wọ́n dẹ̀ délùú èbó wọ́n gbìyànjú tòótọ́ wọ́n kàwé lórí profession wọn wọ́n dẹ̀ ń bá ìlú òyìnbó yìí tí wọ́n bá béèrè nǹkan kan nípa orílẹ̀-èdè wa àbí bó ṣe dé bí ọ̀rọ̀ constitution ẹnu á yà yín o wípé dókítà ló dẹ̀ ń sọ báyìí bẹ́ẹ̀ dẹ̀ rí lè blame wọn kì í ṣe fíìlì wọn o wọ́n kàn lọ kàwé gba abẹ́rẹ́ òmíì lọ kàwé lọ ṣe accountant so àwọn míì ń ṣe research wọn míì èyí tó wà náà follow so kì í ṣe ilé nìkan ọ̀rọ̀ tí bàbá wa sọ ó ṣe pàtàkì gan kò dẹ̀ sẹ́ni ọ̀hún tó lè ṣe é yàtọ̀ sẹ́yìn náà o nítorí pé àwọn kan ti wò yí pé irú nǹkan báyìí ò ní jáde kódà wọ́n wò yí pé gbogbo pípa tó ń pa wá statistic kan ni bàbá give lẹ́ẹ̀kan ni pé 29,000 we have all the data we have all this picture tá a kó lọ sí United Nations ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan ò tiẹ̀ mọ̀ pa kó ẹjọ́ lọ síbì kan àbí báwo náà ṣe ń jàjàgbara mo gbọ́ táwọn kan sọ pé bó náà ti ń ja Yorùbá Nation tí mo kàn rẹ́rìn lọ́rọ̀ kan Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀yìn mo dẹ̀ mọ̀ pé ẹ wà capable so Olúwa pẹ̀lú wa I think the new program will be very well educative ó dẹ̀ ṣe pàtàkì gan-an ni à ń lọ ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé wa gan ibi ló ń pa wọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí ààwẹ̀ ó bá ààwẹ̀ ńlẹ̀ ni èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ààwẹ̀ ó bá ààwẹ̀ ńlẹ̀ so ẹlòmíì gan tó jẹ́ pé àwò pé bóun ò gbààwẹ̀ tẹ́lẹ̀ kí lòun fẹ́ jẹ torí ẹ̀ ló ṣe ń gbààwẹ̀ so Ọlọ́run á pẹ̀lú wa mo mọ̀ pé wà capable Ọlọ́run ló yàn yín gbogbo ohun tá a máa fi ṣe Ọlọ́run ò ní jẹ́ kó tẹ̀tì èyí tó tún ṣe pàtàkì ń bẹ ni pé à ń láti wo prógráàmù gbogbo ohun tẹ́ ń ṣe yìí bó ṣe máa kan àwọn èèyàn wa nílé mo fẹ́ kí ẹ jẹ́ kí gbogbo wa ká jókòó ká jọ rò ẹ ti mọ̀ wípé àwọn rédíò tó wà nílé ó lè sọ fún yín pé lẹ́nu ìta lọ sílé lọ sin aláṣẹ tòkú màmá olóyè nínú àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n jẹ́ oníròyìn wọ́n dẹ̀ jẹ́ tí gbajúgbajà wọ́n jẹ́ Yorùbá wọ́n dẹ̀ ní iléeṣẹ́ rédíò mo bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀ wọ́n gbà ṣùgbọ́n ṣe mọ̀ pé ó ní òfin tó so wọ́n jọ there's a Nigerian Broadcasting Corporation which is tí n bá gbàgbé gan ó dàbí ẹni pé Western Region gan ló ní ọkọ̀ sọ di àbídádì ẹ lè sọ̀tàn ẹ fún wa torí ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ so many things tó jẹ́ pé bàbá wa Ọbásanjọ́ and the rest tó jẹ́ Western Region ló ní wọ́n kàn tọ́ọ̀nù ẹ̀ ni we need to tell our story so Ọlọ́run á pẹ̀lú wa mo rò wí pé Ọlọ́run á fún wa ṣe so ẹnu ìtẹ́mi máa fi kún náà nìyẹn pé ẹ jọ̀ọ́ bí a ṣe máa wá ṣe tí gbogbo àwọn nǹkan tá a fẹ́ máa ṣe yìí tá a máa ríjì àtàwọn tó ní dátà o àtàwọn tí ò ní dátà o ṣùgbọ́n mo mọ̀ yí pé iṣẹ́ yín ni mídíà ní gbà wá nímọ̀ràn so gbogbo wa wo bá ṣe máa ṣe tó jẹ́ pé kì í ṣàwá tá a ní dátà nìkan la máa gbádùn àwọn nǹkan tẹ́ fẹ́ kó síta yìí àwọn èèyàn tó wà nílé náà ó ṣe máa kàn wọ́n lára Ọlọ́run á bá wa ṣe ẹ ṣé bàbá Omoboriowo ẹ jẹ́ kí èmi dánu dúró báyìí. ẹ ṣé gan ni ẹ ṣé àdúpẹ́ ẹ jẹ́ kí n mọ̀ bóyá àwọn èèyàn kan tún ní ìbéèrè mi torí mi fẹ́ kí bàbá mi fẹ́ ká dá wọn dúró pẹ́ rárá àtọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wa ní oúnjẹ mi bóyá kí ayọ̀dà bàbá bóyá kí mo máa lọ. ẹ má yọ̀ǹda wọn ọ̀rọ̀ tí mo sọ yẹn lè béèrè kí bàbá ṣàlàyé ẹ̀. tọ ọ̀dà dádì alága wọ́n béèrè wípé Nigerian Broadcast Corporation bó ṣe jẹ́ gangan bó ṣe jẹ́ tọ ó yá bàbá wọ́n ní àwọn fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ fún ọmọ Yorùbá àwọn àtàtà fún bàbá àwọn àti fún bàbá wà lẹ́pa. Western Nigeria Broadcasting Corporation àwa la ní.
Àwa ní WNTV, Western Nigerian TV. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, wọ́n ní wọ́n sọ di federal torí pé wọ́n jẹ́ military government, they can govern. Wọ́n lè sọ pé ọkùnrin ti dóbìnrin, kò dẹ̀ sẹ́ni tó lè jà wọ́n níyàn. Wọ́n gbà lọ́wọ́ wa. Àwọn tí ẹ gba yunifásitì wa, yunifásitì tó jẹ́ pé a kọ́ pẹ̀lú a lot of love, a lot of money. Wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n sọ the federal university. They are now in the process of gradually destroying it. Yeah. So WNTV, WMBS, Broadcasting Service. Àwa la ní nǹkan wa, kò sí nǹkan tó jẹ́ Nigeria Broadcasting Service. Kò sí any other region tó ní anything like that. Bàtà àwọn sójà adé ni wọ́n fẹ́ gbogbo nǹkan, Nàìjíríà ló gbọ́dọ̀ ní gbogbo nǹkan. Bàtà máa gbà àwa nìkan ni wọ́n lè gbà torí àwa nìkan la nírú ẹ̀. Ẹni tí ò nírú ẹ̀ lè gbà lọ́wọ́ ẹ̀. So that's the situation. Àná ọmọ wa ò mọ gbogbo eléyìí. Bẹ́ẹ̀ni bàbá. Ó yẹ kí a lè sọ ìtàn bí military president in Nigeria ṣe force University of Ife to support the federal university. It's a very sad story. Ó yẹ kí àwọn ọmọ wa kan lè gbọ́ story pé ńgbà tí bàbá wa Fáfúnwá tó dá program kan sílẹ̀ sọ strongly supported by UNESCO pé ká máa fi language ara wa teach ara wa. Àwọn tó lágbára ní federal government àwọn Fúlàní. The story is that the Minister of Education can take Vice Chancellor if Mr. Vice Chancellor, that program about mother tongue teaching and so on, which was going very well, and the children who are being taught by it in the modern schools were doing better than children in all other schools. Right, it must be shut down. Poor man, Vice Chancellor happens to be an Igbo man that day. Toriko, our Yoruba Colony University, Igbo man, Vice Chancellor. Oh, my children. Only courage enough to let it down. They shut it down, Mr. Minister. Because our column nowhere, our column support financially UNESCO launch. So they stop where. And the minister said, "What are you telling me? Are you telling me that UNESCO will run our country for us?" Ìtàntà nídìí láti sọ fáwọn ọmọ wa pọ̀. Kì í ṣètàn Awólọ́wọ̀ nìkan. Ọmọ tó sọ pé àbí míìsì lọ́rọ̀ Awólọ́wọ̀ tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí. Tá a bá sọ̀tàn mìíràn fún á yà wọ́n lẹ́nu pé people who belong to the same country can be treated like that by citizens of their country. Like a stranger. But that's the way we've been treated. Yeah, that's the way we've been treated again and again and again in Nigeria. Our children need to know it. God bless you all. So, Oda, ẹ ṣeun ní bàbá Yorùbá, wọ́n ní ẹ jẹ́ kí n tún wo àwọn tó wà nílé tó ń fẹ́ kí á ju bóyá bí èèyàn méjì tí wọn yóò sọ̀rọ̀ kó tó di pé a mú ìtòyè wá sí òpin. Ẹ kí n lọ pé Kóìkì lẹ́yìn náà kí á jíà Dr. Sabi ká máa múra sílẹ̀. Kóìkì lẹ́yìn náà kí á jíà Dr. Sabi àbí á jíà ká máa múra sílẹ̀ láti bá wa ká ṣètò yìí ńlẹ̀. Kóìkì tí ó bá sí pẹ̀lú wa, á jíà Kúnyàrá tàbí Dr. Sabi. Ẹ bá wa kí bàbá kí á ká ṣètò ńlẹ̀. Yeah, ẹ ṣé gan ni, ẹ ṣé ń gbọ́ mi ṣá. Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín, àgbọ́yé. Yeah, mo kí gbogbo ilé o, mo kí dájú, mo kí yín sà, ẹ kálẹ́ sà, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni sà o, Yorùbá nation no going back. Ìgbà tá a máa ná flag náà sókè, kò ní jẹ́ lẹ́yìn yín sà lágbára lọ́wọ́ Ọlọ́run.
mo dẹ̀ kí bàbá wa lágbàlá a máa rí yín pẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run à ní fi yín ṣàwàtì ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ ìlú. Mo kí gbogbo world media bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá ẹ̀gbọ́n àti àbúrò àti ẹ̀yin tí a jọ jẹ́ ẹlẹgbẹ́ ní gbogbo mẹ́rin àgbáyé níbi tí ẹ bá ti ń gbọ́ bàbá wa lágbára lọ́wọ́ Ọlọ́run ní fẹlẹ ìṣàṣemọ bàbá wa Omoboriowo mo kí ẹ̀yin náà wípé ẹṣẹ kú gbogbo gbà kò ní súwa kò ní rẹ̀ wá ní agbára ní ọwọ́ Ọlọ́run ojú òní tiwa á kí gbogbo àwọn aláwẹ̀ náà wípé Ramadan Kareem Ramadan Mubarak Ọlọ́run á jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa pín ètò yìí ẹ bá wa fi kọ́mẹ̀ntì sí sílẹ̀ báwo ló ṣe rí lọ́dọ̀ yín ṣe ní any question tó fẹ́ béèrè lọ́wọ́ bàbá sí ẹ bá wa fi sílẹ̀ ń bẹ̀ táwa bá ti wo tó bá ti lọ ka question à á send ẹ̀ sí bàbá so that anytime ló bá padà wá bàbá lè dá wa lóhùn. Bàbá dẹ̀ ti sọ fún wa ansi wọn ti promise wa pé every month àwọn máa yọjú sí wa láti máa gbé àwọn ètò lọ́lọ́kanòjọ̀kan báwo ni a ṣe ní gbàgbé orísun wa lágbára lọ́wọ́ Ọlọ́run àti bàbá fún bàbá ní àlàáfíà. Mo kí gbogbo wa ájì àfihànra Mr. Fatai Ogunribido gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi àti Ọ̀túnba láti Canada mo kí ẹ̀yin náà mo kí ara tèmi náà nífẹ̀ẹ́ lomi ìṣe mi náà Dr. Sabi Talk Show àyè ọpẹ́ yọ lágbára lọ́wọ́ Ọlọ́run àyè ọpẹ́ a máa yọ fún wa ní God bless you ẹ ṣé gan ni Mr. Omoboriowo ẹ jẹ́ kí n dá padà sí. Tọ́ yẹn wa tí ẹ̀ ń wò wá mo fi àsìkò yìí mo fi kí bàbá wa alágbàlá pé àwọn náà wọ́n join pẹ̀lú wa bẹ́ẹ̀ ni mo ń wo ẹnìkan náà ní ilé tí orúkọ wọn jẹ́ wọ́n ti jáde ọba ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ láàrin wa. Mo kí bàbá wa Professor Banji Akintoye pé àgbójẹ ìdá lágbára Ọlọ́run ẹ pẹ́ gbẹgbẹ́ ṣe pẹ́ lágbára ẹ kó wa jẹ̀pẹ́ láṣẹ Elédùmarè. Yorùbá wọn ní àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí tó bá dẹrùn ìròyìn gbogbo mídíà pátápátá ni bàbá ń bá wípé àwọn ètò tá a máa mú sìn àwọn ètò tí àwọn èèyàn ò mọ rí ẹ̀kọ́ kan tàbí omi kan bẹ́ẹ̀ ni eléyìí tí yóò ṣe ìran Yorùbá láǹfààní tí ó jẹ́ kí àwọn tí a fẹ́ lọ fún mọ̀ pé lóòótọ́ níṣẹ́ la gbọ́dọ̀ lọ ìdí yìí tá a sì gbọ́dọ̀ lọ rèé Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Yorùbá wọn ló wo ní ká jẹrin pẹ́lẹ́nu àmọ́ ń fọ̀nà fún òun náà ni ò jẹ́ agbe tí wá ṣe tán orin ilé aró àlùkò wá ṣe tán orin ilé òṣèlékèlèkè wá ṣe tán orin ilé ẹ̀fún owó báyìí ní ẹ̀dẹ̀ ìbárìbá nílé àti ọ̀rọ̀ ó gbáyé báyìí ni wọ́n ní gún ayẹ́kẹ̀fẹ̀lẹ̀ kò máa gbé àti ọ̀lọ́ níbí yìí òun náà ni a ó fi àgbà tuntun ní ọ̀rọ̀ sí láṣẹ Elédùmarè wọn à ní torí tèmi wá jí yín wọn à ní torí tí náà wá jí èmi ànírógun àsáré pé a ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Ọlọ́run a ní gbọ́mọ sí bẹ́ẹ̀ la sì ní sáré kú Olódùmarè yóò máa ràn wá lọ́wọ́ títí dìgbà míì tá a tún máa pàdé lórí àkànṣe tòmí pẹ̀lú bàbá wa Professor Banji Akintoye ẹ máa fi lè ṣe lọ wípé ó dàárọ̀ ohun ayọ̀ lásùn ó kájíire o ẹ ṣé púpọ̀. Fàfitìlọ Ọ̀yọ́ fẹ́ máa dá gbogbo àwa Yorùbá Nation Youth website lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà ìyọ̀dídé ológun olúwa àti comrade ọ̀gbẹ́yọ̀ open youth leader Omoboriowo assistant diaspora youth leader Jagoyaju assistant homeland youth leader dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùnrin Yorùbá pátápátá wá síbi ìfilọ́lẹ̀ àti Yorùbá Nation Youth website ṣe àdúpẹ́ wẹ̀yìn bàbá pátápátá ṣe àdúpẹ́ ẹ̀yin màmá pátápátá ṣe àdúpẹ́ ẹ̀gbọ́n ọ̀rẹ́ àti àbúrò gbogbo ṣe àdúpẹ́ ó wáyé yìí o láti jàǹfààní ní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́ ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ àkànṣe ètò ìrànwọ́ àwọn oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò gbogbo ètò ìfanilọ́wọ́sókè fún àwọn tálẹ̀tì wa gbogbo àgbékalẹ̀ ètò ìrànwọ́ fáwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbọ́ abala mẹ́ta àrà ọ̀tọ̀ ìpínlẹ̀ àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí abala àkọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo níbi láti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀gbìn nípa tí ọ̀gbìn tí wọ́n bá ti fẹ́ sí bákan náà ni a ti fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn abala ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa